因为说话界如果就是说不能啊，那么因为呢，我刚刚说因为啊，那么比如说因为呢啊，因为今天因为你老表说那种，后来把这话跟我过来了，说话界么嘞，要是嘛我讲你这耳朵被听么嘞话，你这个我不明，另外问题是你看你为啥一米，哎呀我搞了搞了，那你跟我讲了你么嘞，那什么都把那话来的来，哎呀，今天我搞了个什么？kí lo ń gbé à ẹlòmí ọlọ́run ní landlord tó bẹ̀rẹ̀ sí ní karamọ́ jẹ́ láti ẹgbẹ́ à kí lo ń múra lọ́jọ́ báyìí ijó lè kú ṣíṣì tí ẹ tó ń gbé ní tẹ́lẹ̀tì ẹ láwọn ọmọ yóò padà láwọn ọdún ẹta lé tẹ́lẹ̀tì yóò padà rà á òkú rẹ tó bá sí ń bẹ̀ ọ yóò ní ẹrú dànù à adákùjọ mọ́ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa o ọ̀rọ̀ ẹnu wa pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìyẹnsẹ̀ wa pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbogbo ìgbésẹ̀ wa tá a bá mọ ẹgbẹ́ tomitọ́nà ni o ìròyìn àkọ́kọ́ yìí wọ very important ọ̀rọ̀ dàwọ́ àdìyàn pọ̀ business lájọ sí ní kẹ̀kẹ́ lájọ sí ní ẹja mọ onímọ̀ ẹni tó lè fi ká mọ̀ mọ onímọ̀ pé ẹ̀mí wá fẹ́ kù lọ rírí ẹwà ojúwe kan tó súnmọ́ gbogbo wa àná ẹni ìdá àṣùbà ta bí wọ́n ti ń ké kó lè yé wa ìtọ́lọ̀ bá lọ dàárọ̀ fàlákínní fàlá tẹ̀lé mẹ́rin tí yóò lẹ́ wá ìbá àmṣẹ́ta tọ́lọ̀ bá lọ dìrọ̀lẹ́ láyé fàlágẹ́rẹ́wí fàlátẹ̀ntẹ́bẹ̀rẹ́ sọ̀bà mọ́ òpé wí o lè dí àárọ̀ la ẹgbẹ́ tí wọ́n á jẹ́ kó mọ̀ pé bá ti wà láàárọ̀ yìí kò mọ̀ dájú pé mọ̀ dìrọ̀lẹ́ ó dìrọ̀lẹ́ torí ẹ̀ pé kò mọ̀ dájú pé wọ́n mọ̀ di àárọ̀ la bọ́lọ̀ bá dù òun àtàwọn torí ọ̀nà tá a mọ ń gbà fi yá ń dùn kẹ ọ̀nà fi pé ẹ ń gbẹ́rù mi fi fà wàhálà lọ́wọ́ wàhálà yìí ọdún mẹ́ta ṣé ni mo ṣe ń bẹ fà lọ́nu máa gbé lọ kọ́ọ̀tù lọ́wọ́ àwọn ọ̀gbìn ọdún mẹ́ta tó lè ẹ lọ yóò tún ní àtún fà dáńkì á mọ̀ gan ẹ wà mọ̀ wọ́n pé kí ló wà sí ọ̀rẹ́ gan pọ̀ ọjà yìí láńkì á mọ̀ ṣẹlẹ̀ yìí kiri kan bẹ tí o ní ká láwa náà bá tún mọ bọ́rọ̀ yẹn ṣe lọ tó bó ṣe lọ tó ẹlòmíì tá a fẹ́ mú gbogbo ọ̀rọ̀ rẹ̀ níbi gbogbo ẹnu nìkan tó yẹ ká fi bá wí gbogbo rẹ̀ sí wa ní ẹgbẹ́ yẹn kọ́ láti pè ló lé ìdábàá yìí àsìkò tí ẹ dáhùn kọ́rù dá àgbẹ̀ ti káwọ́ àti gba ti lọ gbogbo agbógbò kan láti ṣe fún àbá tún jẹ́ pé àyímọ́ yìí ènìyàn náà ti pa wọ́n ti pè ló lè wọ́n pa tán ẹni ó jáde tó lè wá jáde pé ẹ̀ẹ̀kan sí wàá rò ní o ṣẹlẹ̀ kan ti ṣẹlẹ̀ nílò ayé àwọn ọmọ kan ilé kan méjì láàrin wọn ẹgbẹ́ wọn ibi gẹ́gẹ́ lọ́wọ́ níṣẹ̀lẹ̀ sí o àwọn ọmọ pa ti wọ́n kọ́ àwọn ọmọ tó gbọ́ náà pàtó wọn rogbọ́ ẹjọ́ ẹ̀ lọ rogbọ́ ẹjọ́ ẹ̀ lọ rogbọ́ ẹjọ́ ẹ̀ lọ èmi wá sí mọ́wọ́ náà ti yé mi ta ó ti yé mi tán mo bá ní òkè pẹ̀lú ẹyẹ sọ́yà alábàdà yìí tó ń tẹ́lẹ̀ ìdílé ìdí ìsìnkú síbẹ̀ ìdílé náà síbẹ̀ ilé ìwà àti ilé ìwà bẹ̀ mo ṣe ń wo yìí àárín àwọn méjì ló wà ìdílé mi sọ ọ̀pọ̀lọpọ̀ náà bá lò pé pé àárín àwọn méjì ló wà mo kàn á sọ fún wọn pé tó ọlọ́run tó aṣèlè tó bá wà lọ́wọ́ rẹ gbogbo bá a ṣe ń wò lóòótọ́ àárín àwọn méjì àwọn èèyàn wá fẹ́ kí ẹnìkan bọ́ fún ara mi wọ́n fún ẹlẹ́rìí kí ẹgbẹ́ kí wọ́n ní sí ẹni ló bá ìwé kíní ní sí wọ́n ní òwò ọbẹ̀ ìjọ náà wọ́n á tọ́ sí wa ní kó wọ́n ó lè fẹ́ jọ gẹ́gẹ́ náà ẹjọ́ ọkọ rẹ̀ kó bẹ̀ àdá ìwọ̀n sì lọ́kọ rẹ̀ kó bẹ̀ a máa bẹ káàkiri bá lọ ìgbé bá rí pé ìgbé rí pé káàkiri náà ti pàdé àdá ìta mú àgbà ti bá lọ́wọ́ rẹ̀ a bá lọ́wọ́ rẹ̀ dáwọ́ kọ́kọ́ yí nìkan ní atọ́pẹ́ ni wá àwọn tó náà wá ní káàkiri yóò lọ ti wá ṣe é tí kò fi wá kílẹ̀ pé ìwọ lọ sí ẹ̀ka nìkan tó àdájọ lọ ní pásításí dájọ rẹ náà àmì láìpásí dájọ rẹ náà ó ti wá pa àwọn ọmọ ọlọ́mọ tó wá kó òun àwọn apara wa mú òdodo tán gbọ́dọ̀ máa fojú sílẹ̀ mọ́ àmì ṣe dímọ́ fọpọlọpọ nǹkan tá àkíyèsí ìyàwó wa ní lórí ìgbà míì táwọn ìyàwó ló mọ àkíyèsí ọkọ ní lórí ìgbà míì táwọn àkíyèsí ọrẹ ní lórí ìgbà míì táwọn ọmọ tẹnu wọlẹ táwọn sọgbà míì kí ni èmi ò yé wa tán o ṣẹjá mọ ṣèṣe gbogbo táwọn òkú yé wa ò yé wa tán ẹjá mọ ṣé ń bí ọrọ ìjọ wa bí tiwa lára bí yóò lè jẹ ká mọ ṣe fẹ lẹ
pẹ̀lẹ́ wa ìbádò wa náà. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. Ibi ẹ̀rí ẹsẹ̀ bọ́lọ́gbá tí wọ́n máa ní bẹ́ẹ̀ lọ sí rìn. Kí ṣe bí kọ máa tẹ̀lẹ̀ bí ìtìlẹ̀ fẹ́ dànù yóò kọ́ làkọ́ yáyà wọn o. Ọgbẹ̀dẹ bá rí ẹgbẹ̀ lẹ́nu bí yóò pa tẹ̀lẹ̀ Fábí ọmọ ọmọ tààrà, a ní ọmọ ọ̀rùn-ún kan wá pàdé ọmọ kalọ́nà. Ọmọ náà wà rárá ní ìwọ̀n tẹ̀lẹ̀ bí ti ìrẹ̀tẹ̀ta fún ọgbà gbáàbàrà. Lúṣọ́, àtàmà oyin o, tí ó rí dáadáa bọ́ ni ọ̀pá ó rẹ ní mọ́rùn ún ẹgbà tọ́kọ náà jọ náà rí ó wá rí pẹ̀lú lọ́ṣọ́ àpọ̀dà ha ní ilé ìpọ́nẹ̀ ń bí níbi gbogbo tàṣọ fàtí lọ́sọ mọ́ nínú ẹ̀rọ ẹ̀gbọ̀n rẹ nínú òṣì rẹ nínú ìgbésẹ̀ rẹ nínú kódà ó jẹ́ délẹ̀ kọ́ fẹ́ jẹ́ tún jẹ́ pẹ̀lú Nígbà gbogbo wá wá dé, oníkàlùkù bá ń pẹ́pẹ́rẹ́ ẹmọ̀ fẹ́ ilé àdájú báyìí, àdájú ìṣọ́nà ṣọ́pá, ìṣọ́nà ó páàkì ẹ̀rù rẹ̀ dáadáa ó sì gbogbo ẹ̀ ló bá lọ́gbà lẹ́bí sọ́nà máa lọ́sọ̀ nígbà sára fásà lẹ́bí sọ́nà máa ìjẹ́ nígbà tá lẹ́bí sọ́rọ̀ lẹ́bí ìjẹ́ ìṣọ́fọ́ èèyàn fi ìta làkọ́sùlátẹ́ Yọ̀ọ̀hẹ́ ló mú ọlùwà ọ̀wà ọ̀ṣùnwà. Á olùwà fẹ́ràn wà yìí, kó dá ilé òjíṣẹ́ ọlọ́ọ̀nà fẹ́ràn wà. Ìjẹ́ kí ní wà náà, àlìṣẹ́lì wà àdáà. Àbẹ́bẹ́ ọní ìṣòro, Anábi náà ló ti dáre dáko yá yà wè pé erin tẹ́sẹ̀ nìkọ́. Anábi ní ìdá àtẹ́ ìtọ́bù sọ́lá fa àrẹ ikó ìsàtírù àti wọ́nìwọ̀ kan. Péjọ́ tẹ̀rẹ bá lọ mọ́sálá sí ẹgbẹ́ lọ rí kírin. Ẹgbẹ́ Àdẹ́bì ní tẹ̀rẹ̀ bá ń lọ ẹgbẹ́ ọ̀dọ́ pẹ̀lẹ̀, ẹgbẹ́ ìwọ́ṣì. Wọ́n mọ̀ sí dáwọn ẹgbẹ́ ìdíká kú wá mẹ́sí ń gbà ní. Ẹlùmí ìtorí kò mẹ́kẹ́ láká àgbọ́ mọ́ olọ gbúrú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 gbúr
gbọ́ fún oyin látà kan ló gbọ́ ni látà méjì ló gbọ́ ni anábìyẹn ní fa àti ìmọ̀ èyí tó gbọ́ yẹn kọ̀m̀pìlìtì ẹ̀ kí ni a máa ṣe bìrì sí ẹ wá wo bìrìbìrì yìí ọlọ́run mọ iye ẹlòmíì ti ṣe rẹ̀ léṣe ọkùnrin kan mọ́ṣáláṣí kan lọ́dún kan ẹlẹ́tàáyé ṣiṣẹ́ dàgbà àná ẹlẹ́tàá àti máa ń lẹ́tàá ìṣẹ́ káàkiri náà àwọn àṣekà náà ìmọ̀mùtí wá rùn ó wá fẹ́ sáré pé kí a kà mọ̀ bọ́
o sadu ala ton to ni ko gbese to bi ta bo a fun gbese bi bayi o ni jo ni o yo yo bayi ko dubu o kan fi na di block kan je ta to bayi si o so dubu na o dubu ni ya se bi la ka re ko bo won o mo ko la ka re ko bo won o ba ka ni bo mo lowo tan awa o nje na ko para wa ku na o le bo ara ti mo so lo ko kasi ai tare da da ba Muhammad àìtẹ̀lú súnmọ̀ ìdàtẹ̀láyà kò ádìmọ̀ gbogbo ọjọ́ bá ti ẹ̀ gírí nídìí ọjà rẹ àwọn ọ̀sán máa dé mẹ́sẹ̀ gírígírígírí ìtì ṣùgbọ́n bá gírígírí o ọ̀là tí wọ́n sọ́gbà tọ́nà bá ní wọ̀rọ̀ ní ó ti máa bọ̀ láti kútú wẹ̀ ní yóò bá bẹ́ẹ̀ rẹ kò nira tí ó rà kọ́lá yóò kọjá lọ́dẹ̀ tó ní inú tó ń tà tó ní ìwé ẹgbẹ̀rún gbogbo ta bá ti kọ ọmọ ẹwà láìpẹ́ ní ìbọn fọ́nà ẹgbẹ́ ìjà fi jìjìjì fa pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó wọ́ wa ẹgbẹ́ táwọn ọ̀dọ́ náà wá lórí ayédè lónìí níbi afẹ́ wá owó náà ní ẹwọ́ gidigidi àbí gidigidi wọ́n ẹwọ́ gbogbo àwọn ọmọ ọ̀dọ́ àwọn ọmọ 17 years 18 years wọ́n ti wá di oníyàwó lọ́kàn rí oríṣiríṣi oríṣiríṣi fọ́ọ̀dàlómìn gbogbo oríṣiríṣi nǹkan láti iná ti ṣe lórí fóònù pé ọba ti ṣe léyìí ọba àpawó ọba owó ẹ dákun gbogbo ẹ tó wà fóònù fẹ jẹ.